Ta ni wọ́? Táìsì ni. Ẹ̀mí ju bàbá ńlá kú bàbá rẹ lọ. Ṣọ̀pọ̀nà ní ọ̀pá ọ́. Ṣọ̀pọ̀nà ní ọ̀pá rẹ náà. Àgádágodo tó mú dání tọ́lọ́ bá mi mú Ṣàngó. Ó yẹ kó o ti mọ̀ fàgádágodo wọn lànà mọ́ lọ́wọ́. Ó lànà ní ààyè mi mọ́ sọ bẹ́ẹ̀. Bàbá rẹ lànà. Sórí yìí. Ẹ má lórí ilé bàbá mi o, labalábá tó bá foná dá aṣọ rẹ̀ ó gbiná. Àwòdì tó lóun ó jẹ fún àkàrà. Ogun ń bọ̀. Ọmọ olóyè Gbàdàmọ́sí ni ọ́ kí n bọ́ gbé báàgì. Ṣé o lè bá mi gbé báàgì mi? Ṣé tó wà ní gbogbo yín? Ó ti tọ́ka nínú mọ́lẹ̀ dandan ni kò rí jẹ́ ẹ̀fọ̀yàfà. Ṣé ní Kúmọ́lúkà wá ń sọ̀rọ̀ rẹ̀? Ọmọ líle ni ológun bíi. Ẹni tó jí tó mú ọmọ tèmi tó jí gbé tó lọ sọ dàdí òun lọ dàgbéyàwó lóye o. Ewé àkókò kọ́ yìí ó sì wù mí kí n fi ewé àkókò dára. Dára. Kò tiẹ̀ sọ di yán. Àbí àtẹ̀kùsí. Bẹ́ẹ̀ni àtẹ̀ràn ọ̀gbẹ́. Bàbá olóyè. Ayé ti pa kádàrá ọmọ òun dà. Wọ́n ti sọ ọmọ yín dẹ̀dí ẹ̀. Ọmọ mi. Bẹ́ẹ̀ mo wí o. Ọmọ tó sọdá díẹ̀ wọ́n ti ń wà. Bàbá mi, àbí kúkú sọnù òun jáfàyàfà ni. Kí n sọ́de jù kó sì rí wọgbó. Báyìí. Ẹ má wádìí ohun tí ò sọ lókè. Ṣé ọmọ tẹ́ ẹ ní wọ́n sọ dáadé ẹ yìí? Wọ́n ti pàwọ́ ẹ̀dá o. Wọ́n ti sọ dolóńgbò. Àwọn èèyàn ní ìgbẹ́ tí wọ́n kàn kọ́ lé kalẹ̀ lásán tí wọn ò gbé bẹ̀. Ìlú lè ló lẹ kí agbélé wọn kó. Ẹ jẹ́ mójú kú ọmọ ẹ̀. Ilẹ̀ kan sọ tí mo jogún lọ́wọ́ ọ̀ràn mi nù. Ó sì ní gbogbo ẹbí mi ń wò lójú. Àmì èèyàn tọwọ́ mi bọ́ rí. Bẹ́ẹ̀ ni àjàlẹ̀ ẹ̀rọ wá tọwọ́ mi bọ́ kò ní ẹ̀wọ̀. Nǹkan fún ṣèríran orò ní bí o. Kò ní dá báwọn tó kọ́ nípa àwọn tó kọ́ ní kíkí odù wọn ní jèrè. Ṣé ẹ mọ̀ pé mo ti sọ fún yín? Ẹ̀yin ò ń dá mi láàárín ìṣẹ́jú kan ń pàlú ìran.